bákanná inú aburú tó wà ń bẹ tí sẹ́rí àfisọ kókó tọ́ oná ni takhribu buyut min ghayri sabiqi inzar tẹ́tẹ́ máa fọ ilé láì jẹ́ kó kìlọ̀ fún ni yóò fọ ilé yẹn tó sọ dáhùrú láì jẹ́ kó kìlọ̀ fún ni ṣáájú ó máa ń sọ ẹni tó ti ní dá lẹ́yìn lójijì láàrin ìṣẹ́jú àyà yóò wá sọ fámílì rẹ̀ tó ti jẹ́ fámílì olówó rí yóò sọ wọn di ẹni tí wọn fi àárọ̀ jó lówó tí wọn fi rànlẹ́ dólóṣì wọn dẹni tí ò lè sẹ̀mí bí wọn ṣe ń sẹ̀mí wọn tẹ́lẹ̀ kódà wọn ò bí wọn dá tí wọn lè sẹ̀mí ní gbèrígbèrí bí wọn ti ń sẹ̀mí tẹ́lẹ̀ kí ni bí wọn ṣe sọ nípa ọkùnrin kan wọn lọ ta tẹ́tẹ́ ó ní owó tó pọ̀ owó yìí ó tó £3 million tẹ́lẹ̀ ṣé o kékeré ni wọn bá ṣí sí owó tiwa ìtọ́ pọ̀ nọ́mbà olólùmọ̀ billions yóò jáde ń bẹ̀ £3 million tẹ́lẹ̀ wọn lè bọ̀ rẹ ṣe tó nù báyìí ni ṣètọ́ni tẹ́tẹ́ ló bá kó sí lórí wọn bá bẹ̀rẹ̀ sí ní tajẹ pé bó ṣe ní £3 million tẹ́lẹ̀ ní ìsìn tí wọn bá kópa nínú tẹ́tẹ́ olólùmọ̀ iye tó wòrè ọ́dà jókòó bẹ́ẹ̀ ọmọ tán ara rẹ jẹ lónà bá sì dáhùn ìtajà yìí báyìí wọn bá dáhùn ìtajà yìí báyìí wọn bẹ̀rẹ̀ sí ní ta tẹ́tẹ́ yìí wọn bẹ̀rẹ̀ sí ní ta tẹ́tẹ́ yìí báyìí títí ó sì fi pàdánù gbogbo dúkìá rẹ ẹni tó ti ní £3 million sterling ó fi wá di pé kò ní £3 sterling ó fi wá bẹ̀rẹ̀ sí ní sẹ̀mí láláyìn ó kú tẹ̀bìtẹ̀bì ọ̀rọ̀ rẹ̀ bá ti rí báyìí tí o bá sí pé ṣetán ìtajẹ o náà sì gba ìtajà rẹ nítorí pé nígbà tó bẹ̀rẹ̀ sí ní ta tẹ́tẹ́ yẹn lálẹ́ ẹjọ́ kan síbi àṣẹ máa mú yàn wọ́n jẹ £900,000 tẹ̀lé £900,000 tẹ̀lé eléyìí lọ́ta jẹ́ tóbi wá ṣèlérí pé ìníye ta títí tí màá fi dẹni tó lówó jù láyé nítorí mú mi jẹ £900,000 tẹ̀lé èlò olókùn tí èpè mílíọ̀n ó kéré ẹni iye ta ṣètọ́ ni má iye ta o torí wọn ló lówó bí nǹkan ọba yá o ó sì dá ṣètọ́ ni lọ kọ́ wá iye ta títí tí gbogbo nǹkan fi ta ṣòbí ṣe ṣe wọn. eléyìí jẹ́ díẹ̀ nínú àwọn aburú eléyìí tó wà nínú tẹ́tẹ́ títa tó làwọn bá fi ṣe lé wọ ẹ já wo díẹ̀ nínú àwọn oríṣi tẹ́tẹ́ tó wà díẹ̀ nínú àwọn oríṣi tẹ́tẹ́ tó wà gbogbo ọ̀pọ̀ kan nínú rẹ̀ ó sì bọ́ sábẹ́ pé èèwọ̀ ni ọ̀gbọ̀dọ̀ sí èèwọ̀ ni tó ń bá ń ṣe jáwọ́ ń bẹ̀ èèwọ̀ ni tó ń bá gbé wọ́n bọ lé wọn jìnà sí káwọn gan jìnà sí kìí ṣe pé ìwọ gan alára tó tí bọ́ bẹ̀ nínú àwọn oríṣi tẹ́tẹ́ pólíṣi ní ìsìn láyè sìn ó sì pọ̀ gidigidigidi kódà wọn ń gbé wá bá wa nílé wa ní gbogbo ìgbà gbára ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa oníkálukú ló ń gba mẹ́sẹ́jì rẹ̀ lójoojúmọ́ tẹ́tẹ́ títa ó ti di tọrọ fún kálé ó sì ti di nǹkan tó ti di kárí ayé téèyàn ọba sì ríran dáadáa èèyàn ní bọ́lọ́wọ́ rẹ̀ kódà ọ̀pọ̀lọpọ̀ ilé ọjà kó ń jẹ tẹ́tẹ́ ní jẹ tí ò fura haram ìlàsọ tó wọ̀ lọ́rùn tí ó mọ̀ nítorí pé tẹ́tẹ́ ọ̀nà tẹ́tẹ́ nìkan yẹn gbàdọ́dọ̀ rẹ̀ ṣùgbọ́n wọ̀ ọ̀mọ ni ẹ jẹ́ ká wo díẹ̀ nínú àwọn oríṣi tẹ́tẹ́ tó wà bóyá onílàákà yóò jẹ́ sọ́ra fún wa alákọ̀ọ́kọ́ àkóódù jẹ́ mímì tíjà rẹ̀ gbogbo transaction tó ní í ṣe pẹ̀lú insurance àwọn transactions tó ní í ṣe pẹ̀lú insurance conventional insurance ilé yìí táwọn èèyàn ń ṣe yẹn gbogbo ẹ̀ pátá tẹ́tẹ́ ìdí ni pé nígbà tí wọ́n bá ṣe life insurance property insurance àbótiẹ̀ ṣe insurance lórí nǹkan rẹ lọ́kọ̀ọ̀kan tí mọ́tò ló ṣe factory rẹ ló ṣe insurance ilé rẹ ló ṣe insurance fún àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ó fi N1,000 ó fi sanwó insurance pẹ̀lú ẹ̀mí pé wàá padà fi gba owó tó pọ̀ nígbà tí nǹkan kan bá ṣe dúkìá rẹ nǹkan wá ṣe dúkìá rẹ látàrí 1000 ìwọ ń retí àti jẹ 100,000 wọn wá ní àwọn iléeṣẹ adójútòfò iléeṣẹ adójútòfò tẹtẹ ni tẹtẹ gidigidi àfi 1000 ta àwọn afẹ́ fi jẹ 100,000 nígbà táwọn bá wá gba 1000 lọ́wọ́ rẹ
wọn tún gba 1000 lọ́wọ́ ẹlòmíì. Iye èèyàn tó ta lọ́dọ̀ wọn ò ní ló ń kà. Nínú gbogbo àwọn èèyàn yìí èèyàn wo lò fún òsì? Tani ń bẹ lọ́hùn kó fún òsì o? Tani ń bẹ lọ́hùn kó fún òsì o? Òfó wá sẹ nìkan nínú èèyàn 100,000 ó wá 100,000 100,000 àwọn sì dá wá 1000 èló làwọn ti kó sọ́dọ̀ èló ni wọ́n san jáde. Ìwọ́ tó 100,000 tẹ́tẹ́ lọ da àwọn tí gbogbo 900,000 yókù tó sẹ́kù lọ́wọ́ wọn kí làwọn náà jẹ? Àwọn náà tẹ́tẹ́ ni wọ́n jẹ. Gbogbo eléyìí tẹ́tẹ́ ni wọ́n ń pè lábẹ́ òfin ṣẹ̀ríà. Báwo la ṣe wá ṣe insurance? Ara mọ́tò àfẹ́sí patikúláàsì fún wọn ni dandan àfi ká gba insurance. Torí bí Nàìjíríà àtàwọn ti ṣe rí, you must have an insurance bill. Tọ́ tó bá yẹ pé àwọn ọba rọ́nà yẹ sí àfi báyìí tọ́ àǹbẹ̀lọ̀ kọ́mọ́ sí wàhálà ń bẹ̀ fáwọn. Ṣùgbọ́n adúgbò fọlọ́ wọ́n ti ń dá àwọn insurance companies ká sílẹ̀ pàápàá jùlọ Lẹ́kọ̀ọ́. Àwọn insurance company yẹn ìjọba sì ti ń gba àwọn wọlé náà. So àwọn ṣe ní ṣe àtẹ̀kọ́fù lẹ́lẹ́jìtìmáì nípa wípé yes àwọn transactions tó ń bùkátà insurance bill àwọn afọ ẹ ní insurance bill but owó rẹ tó san kalẹ̀ yẹn if at all nígbà tó dún bá parí táwọn ọba lò owó yẹn yóò wà liable nípa àwọn òfin ran àwọn ẹni tó bá ní bùkátà nínú àwọn mùsùlùmí lọ́wọ́ yẹn nípa àwọn ọjà owó rẹ yẹn tó o bá sì fẹ́ kí wọ́n bá òfin ran wọn lọ́wọ́ o lè withdraw owó tọdún yìí ìgbà tó jẹ́ pé òkùnkùn padà gba kankan bẹ́ẹ̀ so tí wọn bá lè ṣe eléyìí tó bá wọn bẹ̀rẹ̀ wọn ròyìn fún wa pé wọn ṣe tí wọn bá ń ṣe bẹ́ẹ̀ lódodo kò sí tó burú ń bẹ ẹnu ẹ̀sìn islam. Tọ́ bákan náà nínú àwọn tẹ́tẹ́ tó wà òun náà ni betting eléyìí tó máa ń wáyé báyọ̀ ẹ ṣe máa ń bet láàrin ara wọn pàápàá jùlọ nípa àwọn matches eléyìí tó ní ṣe pẹ̀lú match bọ́ọ̀lù ni àbí handball football àbí handball àbí volleyball tó yẹ pé àwọn èèyàn wọ́n mọ bẹ́ẹ̀tì láàrin ara wọn tó bá ké blue lọ́ba win àti pé màá fún ẹni 1,000,000 torí pé ẹ lè win ni red wọ́n bí dá wọ́n mọ búra wọn báwọn ẹ lè win ni red àwa blue la máa win tó bá sì fi win ni wa wà gba 1,000,000 naira ẹ gbọ́ dídì 1,000,000 naira náà ló sì kó kalẹ̀ torí pé bọ́ọ̀lù kan ẹ wò régbè nítorí tọ́lọ̀ awọ́ bá torí pé bọ́ọ̀lù kan wá wọn àwọn ọ̀wá rí sọ sáwọn àti ẹ wá ní ọgbà 1,000,000 ẹlòmíì gan níbi tọ́gbọ̀ òde jama mọ́tò kan tó ní láyé nùfá yóò bá fi sọ pé tọ tí ẹ bá fi lè jẹ wá lónìí ẹyìn wo wọ́tọ̀ wá nàìjíríà kí lọ́kọ̀ pẹ̀lú búlù kan búlù kìnnì pé tí ẹ bá fi lè jẹ wá lónìí gbé mọ́tò mi ò pònú àwọn ìyàwó bá bú sẹ́kún pé àbábá ẹ bó lẹ sí wa ẹ mọ́tò ṣe bàbá yín ló bá ra ni ìyàwó gbégbà tí bàbá ọ̀bọ ra àwọn anílà ká ìtàfi sọ fún ọ kó mọ sí wèrè so bẹẹ kọlẹ lomi tún file rẹ tayo jẹba file jẹba wa gbélé la ilaha illallah eléyìí tẹtẹ ni o tẹtẹ gidi torí ẹ bákan náà eléyìí tó máa ń ṣe níbi ìdíje àwọn mọtò formula one eléyìí tó máa ń pe kálukú yóò gbowó kalẹ pé tí ó bá jẹ pé mercedes ló bá wí ni toyota a jẹ pé wàá gba $10,000,000 toyota wọn la pé wọn bá máa fa rọ láàrin ara wọn $10,000,000 ṣeré ni so ọlọ́run ṣe ṣe mercedes ń wí ni toyota òfò gbọ́ $10,000,000 wàá gbé kalẹ̀ bẹ́ẹ̀ eléyìí tó máa ń ṣe níbi ìdíje kẹ̀kẹ́ wúwà kẹ̀kẹ́ fẹjẹ́ wà so wọ́n máa ń ṣe betting bẹ́yẹn náà gbogbo ẹ̀tẹ́tẹ́ ni bákan náà betting tí wọ́n máa ń ṣe níbi wrestling ipe tí ẹnìkan bá lu ẹnìkan tó bá kẹ́nìkan ló lu ẹnìkan ẹ lè lu tí ẹ bá sì fi lè lu tí wọ́n bá fi lè lu undertaker a jẹ́ pé wàá gbalẹ̀ mi òpònú ní undertaker àárọ̀ o tó ń dọ̀ ọmọ lẹ́yìn òpònú dídìrín tí ẹ lọ́run tí ò ní sẹ́jú kó máa fi ra rẹ̀ di ya lọ wàá ní tí wọ́n bá fi lè bọ́ ọ lu o òun gẹ́gẹ́ bí ọmọ rẹ o abẹ́rẹ́ nǹkan mẹ́ọ wàá gbélé o bákan náà betting tó máa ń ṣe níbi boxing nígbà tó bá fi lè lu muhammadu ali abẹ́rẹ́ nǹkan mẹ́ọ so a jẹ́ pé ọ wá gbélé òun
si Muhammad Ali ba ti le lu candidate ti e a je ku gbugbu awon ara ile re kon jade o gba le mo lori so gbogbo eleyan tete ni jamaa be na ni be na se ma di agbosagbo te di agbosagbo pe agbo ti wa tobi ju ti n lo kawon agbo okara won agbo to ba fi le kan ikeji ti wo re ba da ti agbo re ba fi le kan temi ti wo ti temi ba fi da a je pe atagbo at 100,000 ogba oponunu tetenu tetele leyin islam ogba baka na be se ma de malu si malu so ni ko ma kara won titi e ba fi le ka temi pa a je ko gba yi bayi teteni jamaa baka na be se ma de akoko sakoko teteni teteni gbogbo e se mo pe won ni de won sira won abi ko wo wa nbe teteni bákanáà mẹ́sẹ̀ máa ń sọ pé nígbà tí wọ́n máa ń se ìdíje obìnrin wo lọ́rẹ̀wà jù láyé ọbẹ̀ ẹwà tí wọ́n sọ pé tí kandidate tiẹ̀ tó bá fi lè jẹ́kùn lọ́rẹ̀wà ju gbogbo àwọn tó wà lọ àjẹ́ pé àwọn fún ọ níye báyìí àwọn tó bá fi kandidate táwọn ní wọ́n mọ̀ pé gbogbo owó rẹ̀ ń bá ń kí àwọn okò so gbogbo eléyẹn tẹ́tẹ́ ni jama lẹ́yìn náà tá ń bẹ̀ nǹkan máa sì dìílẹ̀ pé kí wọ́n lè wú pẹ́ rẹ̀ wà ọmọ èèyàn ọmọ lórí ló ń gbà mí gbogbo ntọ́nà ní ká gbé pamọ́ ẹ wá gbé ta ẹ wá ní wọn ọmọ wò yí wò pé ta lọ rẹwà jù tá ló borí jù tá lọ lọ́wọ́ dáadáa tọ bákan náà nítorí máa ń ṣẹlẹ̀ nílé ọtí tí wọ́n sọ pé ẹni tó bá fi lè mú ká tọ̀ ọ́n gbódà kó gbé mọ́tò ohun ti mẹ́ ń ta ọ́n làwọn bá lọ wo mọ́tò pé áá ká tọ̀ nǹkan ẹ̀dàpọ̀ ẹgbẹ́ kìnìún wa ẹjẹ́ wọn lọ tọ̀kùn wọn wa dábàá tẹ́bàtì pani 1 2 3 4 ọmọ nkú mẹ́jọ bàbá yìí pé ah ebó náà ń bá sẹ́bọ̀ ni